Psalm 35 orin Dáfídì orí karùndínlógójì. Olúwa gbógun ti àwọn tí ó gbógun tì mí, fi ìjà fún àwọn tí ń bá mi jà. Di asà àwọn àpáta mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi. Fa ọkọ̀ yọ pẹ̀lú, kí o sì dènà àwọn tí ń ṣe inúnibíni sí mi. Wí fún ọkàn mi pé, èmi ni ìgbàlà rẹ. Kí wọn kí ó dààmú, kí a sì ti àwọn tí ń wá ọkàn mi lójú, kí a sì mú wọn padà, kí a sì dààmú àwọn tí ń gbèrò ìpalára mi. Kí wọn kí ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́, kí áńgẹ́lì Olúwa kí ó máa lé wọn. Kí ọ̀nà wọn kí ó ṣókùnkùn, kí ó sì máa yọ̀, kí áńgẹ́lì Olúwa kí ó sì máa lépa wọn. Nítorí pé ní àìnídìí ni wọ́n dẹ àwọn wọn sílẹ̀ fún mi. Wọ́n wá ihò sílẹ̀ fún ọkàn mi ní àìnídìí, kí ìparun kí ó wá sí orí rẹ̀ lójijì. Àwọn rẹ̀ tí ó dẹ kí ó mú òun tìkára rẹ̀, ìparun náà ni kí ó ṣubú sí. Ọkàn mi yóò sì máa yọ̀ ní ti Olúwa, yóò sì máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. Gbogbo egungun mi ni yóò wí pé, Olúwa, ta ni ó dàbí ìwọ, tí ó ń gba tálákà lọ́wọ́ àwọn ẹni tí ó lágbára jùlọ, àní tálákà àti aláìní lọ́wọ́ àwọn ẹni tí ó fi ń ṣe ìkógun. Àwọn ẹlẹ́rìí èké dìde, wọ́n ń bi mí ní ohun tí èmi kò mọ̀. Wọ́n ń fi búburú san oore fún mi láti sọ ọkàn mi di òfo. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni, nígbà tí ara wọn kò dá, aṣọ àwẹ̀ ni aṣọ mi. Mo fi àwẹ̀ rẹ ọkàn mi sílẹ̀, àdúrà mi sì padà sí mi láyà. Èmi ṣe ara mi bí ẹni pé ọ̀rẹ́ tàbí arákùnrin mi tilẹ̀ ní. Èmi fi ìbìnújẹ́ tẹríba bí ẹni tí ń ṣọ̀fọ̀ ìyá rẹ̀. Ṣùgbọ́n nínú ìpọ́njú mi wọ́n yọ̀, wọ́n sì kó ara wọn jọ. Àwọn ènìyàn kénìyàn kó ara wọn jọ sí mi, èmi kò sì mọ̀. Wọ́n fà mí ya, wọn kò sì dákẹ́. Pẹ̀lú àwọn àgàbàgebè tí í ṣe ẹlẹ́yà ní àpèjẹ, wọ́n ń pa ẹ̀yìn wọn sí mi. Olúwa, ìwọ ó sì máa wò pẹ́tò. Yọ ọkàn mi kúrò nínú ìparun wọ, ẹ̀mí mi lọ́wọ́ àwọn kìnìún. Èmi ó ṣọpẹ́ fún ọ nínú àjọ ńlá. Èmi ó máa yìn ọ́ ní àwùjọ ọ̀pọ̀ ènìyàn. Má ṣe jẹ́ kí àwọn tí ń ṣe ọ̀tá mi ní ìlòdì kí ó yọ̀ mí. Bẹ́ẹ̀ ni kí o má sì ṣe jẹ́ kí àwọn tí ó kórìíra mi ní àìnídìí kí ó máa ṣẹ́jú sí mi. Nítorí tí wọn kò sọ̀rọ̀ àlàáfíà, ṣùgbọ́n wọ́n hùmọ̀ ọ̀ràn ẹ̀tàn sí àwọn ènìyàn jẹ́jẹ́ ilẹ̀ náà. Nítòótọ́, wọ́n ya ẹnu wọn sílẹ̀ sí mi. Wọ́n wí pé, háà háà, ojú wa ti rí. Èyí ni ìwọ ti rí. Olúwa, má ṣe dákẹ́. Olúwa, má ṣe jìnnà sí mi. Rú ara rẹ sókè, kí o sì jí sí ìdájọ́ mi àti sí ọ̀ràn mi. Ọlọ́run mi àti Olúwa mi, ṣe ìdájọ́ mi, Olúwa Ọlọ́run mi, gẹ́gẹ́ bí òdodo rẹ. Kí o má sì ṣe jẹ́ kí wọn kí ó yọ̀ mí. Má ṣe jẹ́ kí wọn kí ó wí nínú ọkàn wọn pé, bẹ́ẹ̀ ni àwa ń fẹ́. Má ṣe jẹ́ kí wọn kí ó wí pé, àwa ti gbé mì. Kí ojú kí ó tì wọ́n, kí wọn kí ó sì dààmú pọ̀, tí ó ń yọ̀ sí ìparakọ̀ mi. Kí a fi ìtìjú àti àbùkù wọ̀ wọ́n ní aṣọ, tí ó ń gbéraga sí mi. Jẹ́ kí àwọn tí ń ṣe ojú rere sí òdodo mi kí ó máa hó fún ayọ̀, kí inú wọn kí ó sì máa dùn. Lóòótọ́ kí wọn kí ó máa wí títí pé, Olúwa ni kí a máa gbéga, tí ó ní inú dídùn sí àlàáfíà ìránṣẹ́ rẹ̀. Ahọ́n mi yóò sì máa sọ̀rọ̀ òdodo rẹ àti ìyìn rẹ ní gbogbo ọjọ́. Àmín.